alágbára kan wà tí Òwu gbọ́kànlé tó já sí wípé tó bá sì ń lo ẹgbẹ̀rún ọdún kan láyé tàbí ẹgbẹ̀rún ọdún méjì tàbí tí ò bá kú láíláí, kò sí ẹni náà baba ńlá kú baba ẹni náà tó Kòwu. Ta ni orúkọ ẹni náà? Orúkọ ẹni náà là ń pè ní Sàkúlà. Sàkúlà ń lorúkọ alágbára ológun wọn. Orí odi ní máa dúró lé, ó mọ ọfà ta. Ọfà kì í já ní ọwọ́ rẹ̀, atamátàsé ní ọfà rẹ̀, ibi tó bá sì rán ọfà rẹ̀ ní ń lọ. Èmi ní oògùn, mo ní ayẹta, mo ní wá, mo ní ẹ̀yìnbọn, ní oògùn ju àrọ̀ ni lọ. Má jẹ́ kí ọwọ́ ọfà Sàkúlà ó bọ̀ ọ́ ni o. Tó bá bọ̀ ọ́, ọ̀run ó pè ọ́ lọ́jọ́ o, ọ̀run ni ó gbọ̀n tẹ̀ ẹ́. Bó láwa ṣe ṣẹ́gun Sàkúlà tí ń pọmọdé tí ń pàgbà ẹ̀. Ojú àánú Sàkúlà ti fọ́, kò mọ ọmọdé kò màgbà, kódà kò mọ ará ilé. Ṣùgbọ́n Sàkúlà ní kinní kan, tó bá rí èèyàn lákọ̀ọ́kọ́, ó lè kìlọ̀ fún un. Má jẹ́ padà rí ọ lẹ́ẹ̀kejì mọ́ o, kí ojú èmi àti ẹ bá padà ṣe méjì, ọ̀run lẹ̀rọ o, ọ̀run lẹ̀rọ o. Òdà wọ́n wá ṣèpàdé, lórí ìpàdé bó láti ṣẹ́gun Sàkúlà yìí. Tá a bá ti ṣẹ́gun Sàkúlà yìí, agbára wa ti ká Olówu nù. Òdà ẹ̀yin wọn bá mú àwọn ìpẹ́ẹ̀rẹ̀ ogun, wọn di ogun mọ́ wọn lá pé tọ̀, ẹ̀yin ẹ lọ kó Sàkúlà lójú. Tí ẹ bá kó lójú, o lè kọ́kọ́ kì yín lọ, ṣùgbọ́n tí ó bá padà rí yín lẹ́ẹ̀kejì, yóò ta ọfà. Oògùn tá a sì dì mọ́ yín láì ẹ̀ ní kú, ṣùgbọ́n tẹ́ ẹ bá wá kú náà, Sàkúlà náà ò ní sọ ayé lọ́jọ́ náà o. Sàkúlà náà ò ní sọ ayé lọ́jọ́ náà o. Àwọn ìgbà wọn fẹ̀mí wọn lélẹ̀, wọ́n di oògùn mọ́ra. Wọ́n kọ́kọ́ gba ibi Sàkúlà kọjá, ibi tí Sàkúlà wà, wọ́n gba bẹ̀ kọjá. Sàkúlà ní ẹ̀yìn ìpẹ́ẹ̀rẹ̀ yìí, ẹ má jẹ́ ń padà tún yín rí o. Bá tún wá rí kí lọ́ọ́ àṣe, ń ṣe mẹ́wàá fún yín o. Àwọn á tún padà kọjá, á tún kọjá, á tún kọjá. Wọ́n lọ nígbò di bí ọwọ́ alẹ́ tí òkùnkùn ti ń ṣúbọ̀. Àwọn tó dìrá mọ́ra ìbọn, wọ́n ti gọ sínú igbó, wọ́n ti bá. Wọ́n ń wo Sàkúlà lọ́ọ̀kán, ṣùgbọ́n wọn ò dá Sàkúlà mọ̀ nínú wọn, torí pé kì í so nìkan. Àwọn ìpẹ́ẹ̀rẹ̀ tún kọjá, Sàkúlà ta wọ́n lọ́fà oró, wọ́n kú. Fárá tí ọfà dún, àwọn náà ń rọ̀jò bọ́n síbi tí ọfà ti jáde o. Gbàgbàgbàgbàgbàgbà, Sàkúlà jábọ́ o. Sàkúlà jábọ́, Sàkúlà kú o. Òkú fínfín. Agbára wa bọ́ sí ọwọ́ àwọn Ìjẹ̀bú, Ọ̀yọ́, Ẹ̀gbá àti Ifẹ̀. Wọ́n wá dúró sí ẹnu odi ìlú. Wọn ò jẹ́ kọ́mọdé kó jáde, wọn ò jẹ́ kágbà jáde. Omi tí wọ́n nínú ilé, nígbà tí wọ́n mu tán, wọn ò lè lọ pọnmi. Oúnjẹ tán nínú ilé, nígbà tí wọ́n jẹ tán, wọn ò lè lọ sóko láti lọ mú oúnjẹ. Ebi bẹ̀rẹ̀ sí ń pa wọ́n. Ìyàn mú, ọmọdé ń kú, àgbà ń kú. Nígbà tí àwọn èèyàn fẹ́ẹ́ kú tán, Olówu Akéjọbí wò wípé kí lòun ó ṣe. Ṣíṣe kù, ó ṣí ẹ̀yìn ìloro, ẹ̀yìn odi ìlú, ó ṣí sílẹ̀. Ó kó àwọn èèyàn rẹ̀, ó ságba ẹ̀yìn odi jáde, ó sì mórí lé ìlú àmọ́nà wọn tí ó jẹ́ ìlú Ẹrùnmu. Ẹrùnmu ló mérí lé. Ìlú Ẹrùnmu, ọba aládé ni wọ́n ń jẹ ní tààràtàrà nípìnlẹ̀. Ọba aládé ni. Ìtàn Ẹrùnmu ń bọ̀ nígbà tí n bá fẹ́ sọ ìtàn ogun Gbánámú, ó ń bọ̀ ní tààràtàrà. Ó mórí lé bẹ́ẹ̀. Àwọn ọmọ ogun tí ń wá wọn sí inú ìlú, wọn ò rí èèyàn, wọn tọpasẹ̀ rẹ̀, ó dé Ẹrùnmu. Ṣùgbọ́n èèwọ̀ ni fún ológun láti gbé ogun wọ ìlú míì. Wọ́n dúró sí ẹ̀yìn ogun, wọ́n ń kọrin. Tọ́wọ́ bá pa Olówu Akéjọbí, pé pàní ẹ̀ pa, káàró fi jẹ̀bà lọ́la. Ṣùgbọ́n nígbà tí ọba Ẹrùnmu gbọ́, ó wo tó yẹ kó bẹ̀rù tàbí kó ti Olówu Akéjọbí, kó tì síta wípé mọ́ lọ, mọ́ fi tiẹ̀ kó bá mi o, mọ́ kórí ibú tiẹ̀ ràn mí. Àmọ́ ó ṣílẹ̀kùn fún, ó gbà wọlé. Ó ní ẹ̀yin olórí, ẹ̀yin ayaba, ẹ̀yin ẹrú, ẹ bẹ̀rẹ̀ sí mọ́ dáná. Ẹ dáná fún ọba ńlá tiwa, kó bẹ̀rẹ̀ sí mọ́ jẹun. Ẹ mọ́ gúnyán, ẹ mọ́ sè, akẹ́rán ni ẹ mọ́ pa. Nígbà tí ó jẹ tó mu, tó gbúrò ogun níta, tí wọ́n bẹ̀rẹ̀ sí ń kọrin, ó lọ bá wọn, ó ṣílẹ̀kùn, ó ní kí ló dé? Ṣìngúsìn, má yí okùn adé, ìwọ náà lé ọba wọlé. Sẹ́yìn ò gbọ́nú tàn ni pé èyàn lé ọba wọ̀lú míì láti pa. Kí ló fún ọba Ẹrùnmu láàyè, ní àyà tí àyà ìgboyà láti sọ irú nǹkan bẹ́ẹ̀?
ìdí ni wípé ní ìdí bàbá ọmọ Ifẹ̀ ni, ní ìdí ìyá ọmọ Ifẹ̀ ni, ní ìdí bàbá ọmọ Òwu ni. Wọ́n sì bọ̀wọ̀ fún un nítorí wípé ìbátan wọn ló jẹ́. Wọ́n wá ní ó dáa o, ọba ẹ bá wa kìlọ̀ fún Olówu kó jókòó sí Ẹrùnmú o, kó má padà wá sí Òwu mọ́ o, torí pé a ti gbà o, kò gbọ́dọ̀ wábẹ̀ mọ́ o, ẹ jẹ́ kó jókòó sí Ẹrùnmú o. Wọ́n sì gbé ogun padà. Wọ́n wá dé ìdí àpẹ́, wọ́n fi ègún lélẹ̀ wípé ẹnikẹ́ni ò tún gbọ́dọ̀ tẹ ibi bíi mọ́ títí láéláé fábàdà. Wọ́n padà sí ìdí Ògùngùn. Nígbà tí wọ́n wá dé ìdí Ògùngùn, Ṣègúsì kí wọn, ó kí wọn lọ́tún, ó kí wọn lósì, ẹ̀yin ogun Ifẹ̀, ẹ̀yin ogun Ìjẹ̀bú, ẹ̀yin ogun Ẹ̀gbá àti ẹ̀yin ogun Ọ̀yọ́, mo kí yín o, mo sì mọ rírì yín, inú mi dùn, akọni ni yín, ṣùgbọ́n mi ò lè bá yín gbé, ẹ jẹ́ kémi padà kí n lọ fi àbọ̀jẹ́ fún bàbá mi Akínmóyèrò tó rán mi níṣẹ́ wá sí Ògùn tó gbà wá fún bí odidi ọdún mẹ́sàn-án àti ṣẹ́gun o, kí n lọ fi àbọ̀jẹ́ fún un. Bẹ́ẹ̀ ni Ṣègúsì ṣe padà sí Ilé Ifẹ̀. Ifẹ̀ ní Ṣègúsì kú sí, orírun rẹ̀ ń bẹ ní Ilé Ifẹ̀ lóní Ọlọ́run níbi tó kú sí o. Ó wá fa Mọ́yọkùn Adélẹ̀ kó mọ̀ sí olórí fún wọn nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n àwọn ìsáǹsá àti àwọn ọmọ ogun ológun ni wọ́n, àwọn ò ní ìgbàgbọ́ tàbí àníyàn wípé àwọn fẹ́ tẹ ìlú kan tàbí àwọn fẹ́ dá ìlú kan lẹ̀ nígbà náà, ju pé kí wọ́n máa gbésùmọ̀mí, kí wọ́n máa jagun sọ́tún, kí àwọn máa jagun sósì ní ìgbà náà. Òun ni ní tiwọn. Ogun wọn gbógun lọ Ìparà, Rẹ́mọ, orílẹ̀ Rẹ́mọ, wọn gbógun lọbẹ̀. Wọ́n tún padà gbogbo Èmene, Ọ̀jọ́, wọn gbógun wọbẹ̀, Ìkìjà, wọn gbogbo ibi tí wọ́n bá wá kógun dé, wọ́n wàá sọná síbẹ̀, wọn ó jò, torí pé ilé oníkókó, ilé eléwé ni wọ́n ń kọ́ ńgbà náà. Ilé yẹn iná tá bá fi bẹ́ẹ̀ ní ó mú wọn rí náà dé ibòmíì tí wọ́n tún fi sọ iná síbẹ̀ títí tí wọ́n fi ń lọ. Nígbà tí wọ́n wá débì kan tán, á rí pé àwọn ò mọ̀ sọná síbì, orí òkè ló wà, ibẹ̀ yẹn ni wọ́n ń pè ní Ìbàdàn. Ìbàdàn Ẹ̀gbá, Ìbàdàn Ẹ̀gbá ni. Ẹ̀gbá pé méjì nígbà náà, Ẹ̀gbá Gbàgùrá, òun sì ní Ẹ̀gbá Ìbàdàn nígbà náà. Nígbà tí wọ́n dé ibẹ̀, wọ́n jókòó, wọ́n pète pèrò bí ọjọ́ ọ̀la Ìbàdàn bí ó ṣe rí àti bí ó ṣe jẹ́. Wọ́n dá ifá, wọ́n sì ṣe ètùtù tó ń dá o. Ìlú tí àwa jagunjagun ẹ̀ tá a tẹ̀, ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí ó bá ní òun fẹ́ fi ogun tú, bí ó ṣe rí fún, bí ó ṣe rí fún, bí ó ṣe rí fún rèé. Ìwọ Mọ́yọkùn Adé tó jẹ́ bí àgbà, ó yá bá wa fàṣẹ sí o. Ibi ọ̀rọ̀ Mọ́yọkùn Adé fàṣẹ sí i, tó fàṣẹ sí i, wọ́n sì dáfá, ètùtù gbà, ẹbọ fín, wọ́n jókòó sí ìlú Ìbàdàn ní ìgbà náà. Ìbàdàn Ẹ̀gbá òun ni wọ́n ń pè é. Nígbà yẹn, àwọn àgbà wí pé Mọ́yọkùn Adé ò jẹ baálẹ̀ síbàdàn, ṣùgbọ́n Mọ́yọkùn Adé jẹ baálẹ̀ síbàdàn. Àwọn kan ní ọdún tí Mọ́yọkùn Adé lò ní Ìbàdàn ó jẹ́ 16 years. Àwọn kan ní 21 years òun ló lò níbàdàn. Èyí ó bá wù á wí, 16 years ni, 21 years ni, òun ni Mọ́yọkùn Adé òun ló lò ní Ìbàdàn kó tó di wípé ogun dé. Ṣùgbọ́n nígbà tí kí ló fa ogun fún Mọ́yọkùn Adé lọ́rùn? Kí ló fa ogun? Kí ṣẹ̀ ló fa ogun Gbánámù? Ní ìṣàkóso, àwọn àgbàgbà wípé ní ìṣàkóso ayé Mọ́yọkùn Adé, ìlú ò fararọ, ìlú ò tòrò, ìlú ò tùbà, nítorí wípé ẹyẹ òkè bí ẹyẹ, eku òkè bí eku ní ìṣàkóso Mọ́yọkùn Adé nígbà náà. Mọ́yọkùn Adé ó máa ń fi ara ni gbogbo àwọn ẹ̀yà tó kù, ó máa ń fi ara ni wọ́n, bí Ìjẹ̀bú, bí Ẹ̀gbá, bí Ọ̀yọ́, ó máa ń fara ni wọ́n. Pàápàá jùlọ Ọ̀yọ́, torí pé ó mọ̀ pé ìsáǹsá ni wọ́n, wọn ò ní orírun. Àwọn Ẹ̀gbásẹ̀ nílùú àmọ́nà tí wọ́n lè lọ, Ìjẹ̀bú ní tiwọn tí wọ́n lè lọ. Ṣùgbọ́n
Ọ̀yọ́ wọn ò níbì kankan tí àwọn lè lọ nígbà náà ju ibi tí àwọn wà òun náà ni. Nígbà tó yá, ara ni àwọn Ẹ̀gbá, ara ni Ìjẹ̀bú, wọ́n wá pètepèrò wípé àwọn fẹ́ kúrò, àwọn fẹ́ lọ, ṣùgbọ́n Mọ́yì Okùnadé ò gbà láti gbé wọn lọ. Nígbà tí wàhálà yìí pọ̀, wọn ló dáa, àwọn ò dáfá, àwọn ò dáfá, tí àwọn bá dáfá, ohun tí Ifá bá wí òun làwọn ó ṣe. Tí Ifá bá ní káwọn lọ, àwọn ó lọ, tó bá ní káwọn má lọ, àwọn ò ní lọ. Wọ́n pètepèrò, wọ́n ní àwọn ò dáfá. Ibi tí wọ́n jókòó tí wọ́n ti dáfá ọjọ́ náà lọ́hùn ni wọ́n ń pè ní ọjà Ìbàdàn. Ọjà Ìbàdàn ló kọ́kọ́ ń jẹ́ kó tó wá padà mọ́ jẹ́ ọjà Lábọ́sìdé, kó tó wá padà mọ́ jẹ́ ọjà Ìbà. Ọjà Ìbà òun ni mo pè é, mi ò ní ọjà ọba o. Ọjà Ìbà, ọjà Ìbà òun ni mo pè é. Ó dà, inú Mọ́yì Okùnadé ò dùn láti jẹ́ kí àwọn Ẹ̀gbá àti àwọn ẹ̀yà tó kù kí wọ́n ó lọ, ṣùgbọ́n kò sí ohun táwọn fẹ́ ṣe. Wọ́n wá ní ẹnìkan, ọ̀rẹ́ ìmùlẹ̀ Lámọdí ni, ṣùgbọ́n ọmọ ogun Mọ́yì Okùnadé ni. Gbogbo àwọn àṣírí ọ̀rọ̀ yìí òun ló wá tú fún un pé ohun tí wọ́n fẹ́ ṣe, ohun tí wọ́n fẹ́ ṣe, ọgbọ́n náà fẹ́ ta, wọ́n sì fẹ́ rìn rè. Àódà, ojú ní òsè. Mọ́yì Okùnadé jókòó, gbogbo àwọn olóyè jókòó sósì, àwọn ìlú náà jókòó, gbogbo wọn wò wípé kí ló fẹ́ ṣẹlẹ̀, ṣé àwọn Ẹ̀gbá ó lọ ni àbí àwọn Ẹ̀gbá ò ní lọ. Babaláwo dáfá, obì yàn wípé kí wọn ó lọ, ṣùgbọ́n inú ọpọ́n tí wọ́n dá Ifá sí, bíi apẹ̀rẹ̀ ńlá báyìí tí wọ́n dá Ifá sí, dandan náà ni kó mọ gbé ran olóyè, gbogbo àwọn olóyè, pé ṣé ẹ ti rí tí mo dá o, ṣé ẹ ti rí tí mo dá o, ṣé ẹ ti rí tí mo dá o, kó tó wá gbé lọ sí ọ̀dọ̀ baálẹ̀ gangan wípé ohun tí mo dá rèé. Ó wá gbé, ó wá ní èyí àrà, èyí àrà, èyí àrà, èyí àrà, pé kán mọ wò ó títí. Nígbà tó sí ọ̀dọ̀ Mọ́yì Okùnadé tó wá ń gbé e lọ, àti ó fi débẹ̀, obì yí padà wípé kí wọ́n má lọ. Inú bí Lámọdí, ó wò wípé ẹ̀gẹ̀ òun ni ó tú àṣírí ohun tí àwọn fẹ́ ṣe. Ó gbé ìbọn rẹ̀ gbàù lára ẹ̀gẹ̀, ẹ̀gẹ̀ kú o, ẹ̀gẹ̀ kú. Bẹ́ẹ̀ náà ni Mọ́yì Okùnadé náà mú ìbọn rẹ̀ ní abẹ́ sàpárá, òun náà gbé fún Lámọdí, tí Lámọdí náà gba ọ̀run lọ. Òun la fi máa sọ wípé ọ̀rẹ́ ò yọ̀rẹ́, ìmùlẹ̀ ó yára wọn. Ìjọ tí ẹ̀gẹ́ da Lámọdí Ẹ̀gbá, ọjọ́ náà ló gùn lókè èèpẹ̀. Òun ló gba ọ̀run lọ. Ọ̀rọ̀ dìjà gbòòrò gbàgbàgbàgbàgbàgbà. Àwọn Ẹ̀gbá kúra wọn kúrò, wọ́n lọ sí ibi tá à ń pè ní odò ọ̀nà, ibẹ̀ ni wọ́n dúró sí. Nígbà tí Ẹ̀gbá dúró sí odò ọ̀nà, ibẹ̀ ni wọ́n ti ránṣẹ́ pé Sódẹkẹ́, pé kí Sódẹkẹ́ máa bọ̀. Sódẹkẹ́ sọ fún wọn wípé ṣèbí mo wí fún yín nípìnlẹ̀, ìtàn Sódẹkẹ́ ń bọ̀, ìtàn Sódẹkẹ́ ń bọ̀. Ni wọ́n ṣe kóra wọn tí wọ́n fi lọ tẹ Abẹ́òkúta dó. Oyè àkọ́kọ́ tí wọ́n sì fún Sódẹkẹ́ ní Basọ̀run ni Sódẹkẹ́ jẹ sí Abẹ́òkúta. Nígbà tí gbogbo rògbòdìyàn sì lọlẹ̀, tí ó lọlẹ̀ tán, ó wá kù Ifẹ̀, Ọ̀yọ́ àti Ìjẹ̀bú, ó kù wọ́n sí ìlú Ìbàdàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe bó ṣe yẹ, ṣùgbọ́n nígbà tí àwọn Ẹ̀gbá lọ tán, àwọn tó kù tí Mọ́yì Okùnadé tún dójúlé tó tún fìyà jẹ, òun ni Yorùbá Ọ̀yọ́ tó ń fìyà jẹ. Ìyà ń jẹ wọ́n gidi gan, tó já sí wípé kán mọ́ tí sọ̀rọ̀ ni o lè gbébọn fẹ́lòmíì, o lè sẹ́lòmíì lọ́gbẹ́. Gbogbo wọn wá ń wò ó, tí Mọ́yì Okùnadé bá gún wà sórí ìjókòó rẹ̀, tó bá bẹ̀rẹ̀ sí yàkànyàkà wọn, tí ń lálé wọn, tí ń kó wọn mẹ́rọ̀, ẹ̀yin tẹ́ ẹ̀ níran, tẹ́ ẹ̀ rí bi lọ, tẹ́ ẹ̀ rí nǹkan jẹ, orí yín ti burú, nǹkan kan tó bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ kòbákùngbé sí wọn.
ẹnìkan oṣù ni mọ̀ ọ́n kò lójú wípé padà mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Kí lorúkọ ẹni náà? Òun náà ni Lákanlẹ̀, akọni ènìyàn. Ìtàn rẹ̀ ń bọ̀ lọ́nà. Olúyẹdùn ń bẹ lórí ìjókòó ṣùgbọ́n ò ní fún un lésì torí wípé ó ti dàgbà, ó dàgbà ju gbogbo wọn lọ, àgbàlagbà ni. Àmọ́ Lákanlẹ̀ akọni ni. Iná woru, ògún woru yèlájà, kò sí nǹkan tó dẹ́rù bà, akọni èèyàn ni. Ó máa ń kó Mọ́yìokùn Adé, ó máa ń kó lójú pé kó dá padà, kó ti darẹ̀ bàkọ̀. Ìbí ẹrú náà la bọ́mọ tó bá jẹ́ togun ni, kó jẹ́ káwọn dálẹ̀, káwọn tó sà, káwọn jọ jàbí ogun, káwọn jọ jàbí ọ̀ràn ní gbogbo ìgbà náà. Ṣùgbọ́n Mọ́yìokùn Adé ò torí rẹ̀, kò torí rẹ̀ wò ó sẹ́ẹ̀kan, ó máa ń wò wípé àbájá ní ń gbó ni, torí wípé bàbá rẹ̀ gan tó wà lórí ìjókòó gan kò tó gbéná wojú mi kó bá mi sọ̀rọ̀ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ yìí, ó máa ń sọ bẹ́ẹ̀ ní gbogbo ìgbà náà. Àwọn náà ti wá ṣèpàdé, wọ́n ṣe pé tọ̀, bí ìyá bá jẹ Yorùbá Ọ̀yọ́ kan láti ọwọ́ Mọ́yìokùn Adé, ẹ má jẹ́ ká dákẹ́, ẹ jẹ́ kí gbogbo wa ká dàbò, ká sọ dìjà lọ́jọ́ náà lọ́hùn. Ìṣẹ̀lẹ̀ kan wá ṣẹlẹ̀ sí Yorùbá Ọ̀yọ́ àti Òwu tí wọ́n fi ìlú tú. Àwọn náà tún wà ní ara wọn tán tí jọ ń gbé nígbà náà, tí àwọn méjèèjì jọ ń jà ní gbogbo ìgbà náà. Kí ni wọ́n ń jà lé lórí? Ohun tí wọ́n ń jà lé lórí ni ohun tí wọ́n máa fi gbẹ́ kànga, tán fi máa gbẹ́ omi nígbà náà, òun ni wọ́n ń jà lé lórí. Mọ́yìokùn Adé ó tà mọ́ra, ó gbabẹ̀ lọ. Nígbà tó débẹ̀, ẹ gbọ́ ẹ̀yin alágbára, ẹ̀yin onípò, tí wàhálà bá ṣẹlẹ̀ níbì kan àbó bá ṣe, èèyàn máa rán èèyàn lọbẹ̀ ni, èèyàn sáyà gbàǹgbà lọ bíbẹ̀. Òun lọbẹ̀, àwọn kan sọ wípé ilé rẹ̀ ò jìnnà sọ́jà, pé ẹ̀gbẹ́ ọjà náà ni ilé rẹ̀ wà. Ṣùgbọ́n nígbà tó débẹ̀, ó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Òwu, kí ló ṣẹlẹ̀? Ọjọ́ ìwọ Ọ̀yọ́, kí ló ṣẹlẹ̀? Ọ̀yọ́ ní bá a wulẹ̀ wí, bá a wulẹ̀ sọ, ṣèbẹ́yìn Òwu náà lẹ́wà, kúkú fẹ́ mìíràn rí láìtàn, àkókò mọ tá a rà nígbà yín, àmọ́ tẹ́ ẹ ṣe fún yín, ẹ̀yin tó ṣe wípé mọjọ́dá máa tó lútò. Inú bí Mọ́yìokùn Adé pé lémi náà, èmi lọ bá sọrú ọ̀rọ̀ yìí, ó fa àdá àjàgà rẹ̀, ó fà yọ, ó sì ran Ọ̀yọ́ lórí bọ́ọ̀lẹ̀ ewu. Nígbà tí orí Ọ̀yọ́ balẹ̀, gbogbo àwọn Yorùbá Ọ̀yọ́ tó kù lábẹ́ Lákanlẹ̀, Olúyẹdùn àti Olúyọ̀lé, gbogbo wọn dìde ogun sí Mọ́yìokùn Adé gbàgbàgbàgbà. Ó dọ̀rọ̀ jà, ó di wàhálà. Wọn ò jẹ́ kí Mọ́yìokùn Adé wọlé rẹ̀, wọ́n lé Mọ́yìokùn Adé kó ń lù ú, ó fi ìlú lẹ̀ fún wọn, ó sá lọ. Nígbà tí àwọn wá padà dé, wọ́n wá wò wípé ọ̀ràn mọ́lámọ́dá yìí, wọ́n wá lọ fi ọ̀rọ̀ lọ ẹnìkan. Kí lorúkọ ẹni tán fọ̀rọ̀ lọ? Òun náà ni Lábọ́sìdé. Lábọ́sìdé wọn ò lóun kó ń lù ú, nídìí bàbá ọmọ Ifẹ̀ ni, nídìí ìyá ọmọ Ọ̀yọ́ ni. Ó dàgbà onírìírí, ológun ni, alágbára ni, àmọ́ èyí sábà lòbọn bí gbogbo wọn ṣe ń lo àtòrìn, pàǹtíẹ, ẹgba ni máa kó lé wọn ọmọ rẹ̀ lọ́wọ́. Anẹlòmíì lánàá játí, anẹlòmíì lánàá sáré, òun ló ń lò ní ìgbà náà. Wọ́n bá lọ fi ọ̀rọ̀ lọ pé bàbá, ohun tó ṣẹlẹ̀ mọ̀ rí, ẹ ti bù ju, àìlólórí kò ń lù. Mọ́yìokùn Adé tẹ́ ẹ lé kò ń lù yìí, ẹ̀yin náà mọ̀ palágbára ni, ẹ̀yin náà sì mọ̀ tó lè ṣe, ẹ wá gbọ́ o, ẹ ti wá gbọ́, ti fọmọ yín lọ́wọ́ o, ẹ wá wà lọ o, kẹ bẹ́ẹ̀ kẹ tù ú. Tí wọ́n bá ń bẹ̀ ọkọ ọgbọ́n, tí wọ́n bá ọmọ àlè èèyàn ní mọ̀ rínú tí èébí, ọmọ àlè èèyàn ni wọ́n ń bẹ̀ tí èègbọ́ o. Tí wọ́n bá sì ọ̀tọ̀ bá bínú, tí wọ́n bá sì ti bẹ̀ ọ́, dákun gbà, Ọlọ́run gba jọ, ṣùgbọ́n Ọlọ́run kọ kí lọ́ọ́ sí o. Wọ́n bẹ Mọ́yìokùn Adé títí Mọ́yìokùn Adé ní òun gbọ́, òun lè lé kúrò ní odidi ìlú, lè lé sínú igbó, lòun á di ẹni tí ń bẹ́ bọ́ra jẹ. Òun ò gbọ́ o, ó fogun túlù yín, òun ò fogun gbogbo yín ni wọ́n pa tí ò ní ṣẹ́kù kankan. Wọ́n tún padà lọ bá Lábọ́sìdé, n tó mọ̀ wí mọ̀ rè, ẹ mọ̀ dákun, ẹ mọ̀ gbà wá, ẹ mọ̀ ṣàánú wa. Wọ́n ní gbà tẹ́ ń lọ, kí lẹ mú dání? Àwọn òmù kankan dání, ẹ lé ọba kúrò ń lù. Ó ti pé ọjọ́ kan lónìí tẹ́ ẹ lé kúrò, ẹ gbóúnjẹ dání, ẹ káṣọ dání, ẹ tún kówó dání fún pé ẹ ti tara yín lójì, pé ẹ ní ṣe bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo wọn ti dáná, tí wọ́n bẹ̀rẹ̀ sí tán pọ́nkọ,
tí wọ́n ń ru gbogbo àwọn ènìyàn tó kó oúnjẹ lọ bá Mọ́yì Okùnadé nínú igbó, wọ́n lé ní 14 tí wọ́n kó oúnjẹ, aṣọ àti owó tí wọ́n gbé lọ fún un. Ṣùgbọ́n nípa odijọ́ kejì tí wọ́n ní kí wọ́n tún lọ wò pé ṣé bàbá ti jẹun, pé kí bàbá padà, orí adé sùtà, ẹ mọ̀ bọ̀, àìmọ̀ ní ẹ ṣàánú wa. Ohun tó ṣe rán ní kàyéfì ni wípé Mọ́yì Okùnadé ò fọwọ́ kàn kankan nínú ẹrù tán kó wá. Àwọn ẹyẹ ojú ọ̀run, àwọn ẹyẹ igúnnugún, àwọn ni wọ́n fi oúnjẹ jẹ. Ìdí rèé tí àwọn àgbàlagbà fi ègún lélẹ̀ pé ìwọ igúnnugún tó jẹ́ odidi ọba, o gbọ́dọ̀ fò kó gba ìlú Ìbàdàn yìí kọjá mọ́ títí fábàdà títí dòní Ọlọ́run. Ẹni ẹ bá rí ẹni ẹbí, ẹni tó bá mọ̀tàn ní tààràtàrà ni ó wípé ìjẹ́ ẹyẹ egún ọjọ́ lè fò kó gba ìlú Ìbàdàn kọjá, ó lè fò kó débi ibi tí Ìbàdàn ti pààlà pẹ̀lú ìlú míì, yóò ṣẹ́rí padà ni. Kò lè gbà ìlú Ìbàdàn kọjá o, pé wó wàhálà ìlú Ìbàdàn kọjá lọ́sàn-án ní tàbí òru, kò sí tó jọ bẹ́ẹ̀. Bó sì rí nu ìpìlẹ̀ lẹ ti gbọ́ yìí, ìpìlẹ̀ lẹ ti rí wọn. Nígbà tí wọ́n débẹ̀ tí wọn ò bá Mọ́yì Okùnadé, ẹ̀rù bà wọ́n sáré padà lé pé Mọ́yì Okùnadé ó kò mọ̀ fọwọ́ kan oúnjẹ, ó mọ̀ ń lọ. Bàbá mọ̀ ń bínú, ó ń bínú ní tààràtàrà. Kí làá wàá ṣe báyìí? Kí làá ṣe? Wọ́n tún lọ bá Lábọ́sídé ní ó dáa. Nígbà tẹ́ ẹ ti bẹ́ẹ̀ tó ti nú ò gbọ́, tẹ́ ẹ ti bẹ́ẹ̀ tó ti nú ò gbà, olùkàlùkù náà lọ mọ́ dirogún lẹ́nu, torí pé ogun ni ó gbé wá. Ẹ wá jagun kẹ̀rí wípé ẹ fi ẹ̀mí àtọkànkan ẹ fi jà ni o.